Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo ki wa ni kiki alaafia iki Olorun. Anu Olorun ko ma ba enikankan wa gbe. A mura lati mo lo si ilu Makkah lati lo se umra pelu ilise wa Qiblatain Travels and Tour. Ki Olorun ko gba ni ijosin fun wa. Mo fe yara soro nipa bawo ni a tin se umra laarin iseju ti oni pe. Akoko ti a ba nsoro nipa umra awon kan mefa kan onje oran eyan umra to je pe teyan ba ti gbe ikanju le nbe iwe eniyan ko ni umra akoko ni aniyan ki aniyan eyan ko da ekeji o ni ihram eketa o ni miqat ito wa je ekerin o ni tawaf ito wa je eka ohun na ni safa ati marwa ito wa je elekefa o na ni kafa iunwa akoko ni aniyan je ka niyan re je ko da lati le wi pe mo nlo umra e lillahi wa rasulihi elekeji ohun ni al ihram eleketa ohun wa ni al miqat kini a npe ni ihram ohun ti a npe ni ihram ohun na ni aso ti mo wo yi ta ba ni lagbaja ti gbe ihram itumẹ ni pe o ti wo toke ti le yi toke yi ni won npe ni ridao sisale yi ni won npe ni izab eleyi a da bora nigba ta ba da aso bora ni eleyi a ro modi ni riro ti a le rin nigba ti a ba ru tan mi court o wa nibi ti a ti ma wo aso yi o de ni awon aye ti a ti ma wo aso yi amo nigba mi awon aye yen le kun keke abi ki awon aye yen ko off eyan wa le wo aso yi lati ile re ti o de we ko to wo to ba ti wa wo tan yo wa lo si mi court yo wa lo se alu ala yo de yan na fila meji awon afa na ni won pada mu orun fun wa amo laye lana tele tele teyin o ba debe ko le wo aso yi amo laye nisin nitori pe ewo po awon eyan le wo lati le amo ko de mi court yen ko wa se alu ala to ba se alu ala tan ki we ni be ko wa yan na fila leyin na fila meji ko wa jade aniyan umra awon afa ya pa ile lori e bi pe aniyan umra ti bere lati ile re allahumma labbaika umratan olohun mo daniyan umra gbolohun ti wa wi niyan o de le mo wi ko wa nu sale o kan re lati gba to ti sanwo lati gba to ti di airport ni o ti bere si ni se umra gbogbo to ba tin se pata olohun ye wo to ba da olohun o da po mo ise re ti o ba da gan o le ko ba ise re gan awon fa kan wa ni leyin gba ta ba to wo aso yi tan la to so pe allahumma labbaika umratan mejeji ta ba ti ku nle ati laniyan ta ba de pa demi court na la wa allahumma labbaika umra ati bere umra ni yen ta ba ti wa woso yi a gboro ge kan na wa a gboro je ta ba ti woso yi a gboro lo perfume ti a ba ti woso yi a gboro ko awon kan sowo bi awon wo ago to po awon wo se ni sohun a gboro free ara wa ko da de bi pe koni si aso kankan ni isale wa fun awa okunrin awon obirin awon oni lu aso bayi anything white ohun ni awon le wo fun okunrin a gboro ri daju pe a jiyan to birin a jiyan a pawo leyin gba ta ba ti woso a de gbodo toast ti obirin leyin gba ti a ba ti woso yala o toast e direct ni abi o toast ti obirin lori phone ta ba ti woso yi o de gbodo ti o ka boyan lowo lasiko ta ba ti woso yi bakan na gbodo pa nkan elemi lasiko ti a ba woso yi boya a n pa ifon a n pa yan lati le fi bowo aso ati olohun lati ti fi bowo ise ti a fe se bakan na ti a ba ti wa gbera kuro ni mi court pe a n lo si mecca a fe lo tawaf a wa bere si ni so pe allahumma labbaik labbaik allahumma labbaik innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak gbolohun yi o la mo wi pe olohun a juwoju sele fun a je pe re a gba ipo ona lo pe o lo pe wa ko si ntin je ope ko se nikan ta le fun to koja wo olohun atore atope atagbara ko se nikan to ni to koja wo olohun itumo gbolohun yi ni ko de si ogogun fun iwo olohun leyin na a kori lo si ile oluwa gbolohun la mo winu moto ta fi debi ti an lo ta wa le tun mi se pelu gbolohun mi bi asbina lawa ni malakil abi la ilaha illallah to ba ye pe o fe re wa ta ba ti wa de ile oluwa a ni bi gbolohun yi mo a wa duro si bi na green a ri na green ta ba ti debe a no was by bismillah allahu akbar bismillah allahu akbar bismillah allahu akbar a wi gbolohun yi ta ba ti wi tan a bere tawaf wa ta ba ti wa bere debi na yen pada to ku angu kan bayi a se ko bana a ti na fi duniya hasanatan wa fil akhirati hasanatan wa kina adhaban ba se bere lakoko ta nawo si yen
be na la se wa se elekeji eleketa eleke titi ti o fi di elekeje iyen ni won pe ni atawaf leyin tawaf o ku safa ati magwa asofa wal magwa ka to wa se sofa al magwa o la won kini kan tolorun tun fe ninu e ni kiyan yo nafila ni aye anabi ibrahim won pe ni mokom ibrahim bakan na kiyan de mu mi zemzem leyin na ka wa lo sibi ti ati masa sofa ati magwa tabade ta masa sofa ati magwa a ma bere pe inna safa wal marwa ta min sha'air la faman had en to ba she haj abu she umra fala juna hali an yatawafa bihima ko si ewo ni bi pe ki en na ko tawaf ko sa safati marwa pe ko si ewo nbe safati marwa a sa ohun na laarin iseju die leyin na ni a wa lo fa ihun ori wa ta ba wa n sa safati marwa a ri daju pe awo okunrin an gbe body obirin awon le ma rin die die ki olorun ba taala ko gba ni ijosin fun wa ko si je ka ba ni bi to le ke subhanallahi.